lọ́jọ́ bíi tòní o. Celebrant ọmọ April lọmọ April. Òní ọjọ́ 24. Ẹ bá mi pè wọ́n o ọmọ April. Nínú oṣù kẹrin. Nítorí ọmọ April. Ó ní Honorable Bákàrè Náfíù Kọ́láwọlé náà máa ń sọjọ́ bí wọn lọ́dọọdún o. Dọ̀rẹ́. Wọ́n jẹ́ Chief of Staff tìjọba ìbílẹ̀ Àríwá Ifẹ̀. Ọdọọdún Sápọ́nrúwé ọdọọdún lẹ̀rù wá ń wà. Ìwà bọ́ ní April. Ọdọọdún Pèrègún ò lè má yọmọ tuntun tiẹ̀ o. Honorable Náfíù Kọ́láwọlé. Àsọdúnmọ́dún ní sáwọ́ àsọdúnmọ́dún àsoròmorò ní sáwọ́ àsoròmorò. What do you do? Ọdọọdún Pèrègún ò lè má yọmọ tuntun tiẹ̀ o. Ẹ máa lékún nínú ọlá, ẹ máa lékún nínú owó, ẹ máa lékún nínú àìkú tí í ṣe baálé ọrọ̀ o. Ní gbọ́mọ sí ní gbáya sí gbogbo wa náà ní gbé yín sí o. Ìgbà yín lọ́la yín ṣe. Happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún ìṣẹ́jú kan ló máa jẹ́ fún yín o. Ẹni tó ní kí n ṣe bẹ́ẹ̀ kí n máa kí n máa kì í dáadáa láyà yín olólùfẹ́ yín àtàtà. Ìgbà yín lọ́la yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ní kí n sọ pé happy birthday to you, long life and prosperity, Honorable Náfíù Kọ́láwọlé. Ìgbà yín lọ́la yín ṣẹ̀ṣẹ̀. Chief of Staff ti gbogbo ìjọba ìbílẹ̀ Àríwá Ifẹ̀. Ìyá ẹ má wá gbàgbé pé mi ò lóúnjẹ méjì ẹ̀kọ́ àti lálẹ́ mi máa ń jẹ o. Tẹ́bùtìrì mo jókòó sí tẹ́bùtìrì. Jẹ́ rọ́njẹ o, jẹ́ rọ́njẹ o, tẹ́bùtìrì mo wà náà. Àmàlà dáa.